Ẹ́kísódù orí ìkẹtàlá. Olúwa sì wí fún Mósè pé, yà gbogbo àwọn àkọ́bí sọ́tọ̀ fún mi, gbogbo èyí tí í ṣe àkọ́bí nínú àwọn ọmọ Ísírẹ́lì, àti ti ènìyàn àti ti ẹran tí èmi ní í ṣe. Mósè sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ rántí ọjọ́ òní nínú èyí tí ẹ̀yin jáde kúrò ní Íjíbítì, kúrò ní oko ẹrú, nítorí ọwọ́ agbára ni Olúwa fi mú yín jáde kúrò níhìn-ín. A kì yóò sì jẹ àkàrà wíwú. Ní ọjọ́ òní ni ẹ̀yin jáde ní oṣù Ábíbù. Yóò sì ṣe nígbà tí Olúwa yóò mú ọ dé ilẹ̀ àwọn ará Kénáánì, àti ti àwọn ènìyàn Hítì, àti ti àwọn ará Ámórì, àti àwọn Hífì, àti àwọn Jébúsì tí ó ti búra fún àwọn baba rẹ̀ láti fi fún ọ, ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin. Ó ní ìwọ máa sin ìsìn yìí ní oṣù yìí. Ijọ́ méje ni ìwọ fi jẹ àkàrà aláìwú. Ní ọjọ́ keje ni àjọ yóò wà fún Olúwa. Ọjọ́ méje ni a fi jẹ àkàrà aláìwú, kí a má sì ṣe rí àkàrà wíwú lọ́dọ̀ rẹ, bẹ́ẹ̀ ni kí a má sì ṣe rí ìwúkàrà lọ́dọ̀ rẹ ní gbogbo ẹkùn rẹ. Ìwọ sì sọ fún ọmọ rẹ ní ọjọ́ náà pé, a ń ṣe èyí nítorí èyí tí Olúwa ṣe fún mi nígbà tí mo jáde kúrò ní Íjíbítì. Yóò sì máa ṣe àmì fún ọ ní ọwọ́ rẹ, àti fún àmì ìrántí ní agbede méjì ojú rẹ, kí òfin Olúwa kí ó lè wà ní ẹnu rẹ, nítorí ọwọ́ agbára ni Olúwa fi mú ọ jáde kúrò ní Íjíbítì. Nítorí náà ni kí ìwọ kí o máa kíyèsí ìlànà yìí ní àkókò rẹ̀ ní ọdọọdún. Yóò sì ṣe nígbà tí Olúwa bá mú ọ dé ilẹ̀ àwọn ará Kénáánì bí ó ti búra fún ọ, àti fún àwọn baba rẹ, tí yóò sì fi fún ọ. Ìwọ ó sì ya gbogbo àkọ́bí sọ́tọ̀ fún Olúwa, àti gbogbo àkọ́bí ẹran tí ìwọ ní, tí Olúwa ní àwọn akọ, àti gbogbo àkọ́bí kẹ́tẹ́kẹ́tẹ́ ni kí ìwọ kí ó fi ọ̀dọ́ àgùntàn rà padà. Bí ìwọ kò bá rà á padà, ǹjẹ́ kí ìwọ kí ó ṣẹ́ ẹ ní ọrùn, àti gbogbo àkọ́bí ènìyàn nínú àwọn ọmọkùnrin rẹ ni ìwọ rà padà. Yóò sì ṣe nígbà tí ọmọ rẹ yóò béèrè lọ́wọ́ rẹ lẹ́yìn ọ̀la pé, kí ni èyí? Kí ìwọ kí o wí fún un pé, ọwọ́ agbára ni Olúwa fi mú wa jáde kúrò ní ilẹ̀ Íjíbítì, kúrò ní oko ẹrú. Ó sì ṣe nígbà tí Fáráò kọ̀ láti jẹ́ kí a lọ, òun ni Olúwa pa gbogbo àkọ́bí ní ilẹ̀ Íjíbítì, àti àkọ́bí ènìyàn àti àkọ́bí ẹran. Nítorí náà ni mo ṣe fi gbogbo àkọ́bí tí í ṣe akọ rúbọ sí Olúwa. Ṣùgbọ́n gbogbo àwọn àkọ́bí ọmọkùnrin mi ni mo rà padà. Yóò sì máa ṣe àmì ní ọwọ́ rẹ, àti ọ̀já ìgbàjú lágbede méjì ojú rẹ, nítorí ọwọ́ agbára ni Olúwa fi mú wa jáde kúrò ní Íjíbítì. Ó sì ṣe nígbà tí Fáráò jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ tán, Ọlọ́run kò sì mú wọn tọ ọ̀nà ilẹ̀ àwọn ará Filistia. Èyí ni ó ṣàyà, nítorí tí Ọlọ́run wí pé kí àwọn ènìyàn má bàa yí ọkàn padà nígbà tí wọ́n bá rí ogun, kí wọ́n sì padà lọ sí Íjíbítì. Ṣùgbọ́n Ọlọ́run mú wọn yí lọ ní ọ̀nà ijù Òkun Pupa. Àwọn ọmọ Ísírẹ́lì jáde lọ kúrò ní ilẹ̀ Íjíbítì ní ìhámọ́ra. Mósè sì gbé egungun Jósẹ́fù lọ pẹ̀lú rẹ̀, nítorí ìbúra líle ni ó mú àwọn ọmọ Ísírẹ́lì bú pé, lóòótọ́ ni Ọlọ́run yóò bẹ̀ yín wò, kí ẹ̀yin kí ó sì ru egungun mi lọ pẹ̀lú yín kúrò níhìn-ín. Wọ́n sì mú ọ̀nà àjò wọn pọ̀n láti Súkótì lọ, wọ́n sì dó sí Étámù létí ijù. Olúwa sì ń lọ níwájú wọn nínú ọ̀wọ̀n àwọsánmọ̀ ní ọ̀sán, láti máa ṣe amọ̀nà fún wọn, àti ní òru ní ọ̀wọ̀n iná láti máa fi ìmọ́lẹ̀ fún wọn, láti máa rìn ní ọ̀sán àti ní òru. Ọ̀wọ̀n àwọsánmọ̀ náà kò kúrò ní ọ̀sán tàbí ọ̀wọ̀n iná ní òru níwájú àwọn ènìyàn náà.